tó wà ọ̀rọ̀ rẹ̀ ní níbẹ̀. Ayé níbi gbogbo wa ní nílò. Àdìmúlà yóò ti pé o láíláíláí. Ọjọ́ lágùnjú àfi gbéraga. Àìlẹ́tọ̀ eré ní gbogbo ìgbà. Orí kìrẹ́ tí a máa fi bọ́. Ọmọ wa ó wà lọ́nà tó wọ́. Tí o bá fẹ́ sùn máa fi gbàgbọ́ àti fọ̀rọ̀ rẹ̀ fi ránṣẹ́ lára wa. Ire ni ó mú wa nítorí tí a nífẹ̀ẹ́. Èmi rẹ̀ dá kí o máa wà ní pẹ̀lẹ́pẹ̀. Dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ṣe rí, a kú bí gbogbo ẹ̀ ṣe ń lọ. A kú ọjọ́ méjì mẹ́ta, ṣé ẹ bínú pé ó gbà mí lákòókò díẹ̀ kó tó tún ti pé rí mi. Ètò tá a ṣe gbẹ̀yìn òun lélẹ̀ tá a ṣe lọ́jọ́ Sátidé tó kọjá. Lélẹ̀ tí mi ò láǹfààní láti parí ètò náà síbi tí mo fẹ́ parí ẹ̀ sí, nítorí pé nígbà tí mo ń ṣètò náà tó ń lọ débi ìparí, mo ní nǹkan kan tó jẹ́ pàjáwìrì tí mo ní láti sáré tètè kí n lọ ṣe. Sọ fún díẹ̀ yìí mo tọrọ gáfárà, ẹ foríjì mi, ẹ má bínú. Ṣùgbọ́n fọ́pọ̀lọpọ̀ tó tẹ àtẹ̀ránṣẹ́ àtàwọn tó béèrè pé Dr. Mike, Dr. Ọlábánjí, ẹ parí ọ̀rọ̀ tẹ́ ń sọ lọ, ìgbà wo lẹ fẹ́ wá parí ẹ̀? Ohun tí ò jẹ́ kí n fèsì kí n dá yín lóhùn lẹ́yọ kọ̀ọ̀kan ni pé mo ti mọ̀ pé nígbàrà tí àkókò bá ti wà fún mi láti wá parí ẹ̀, ẹ ti mọ̀ pé màá jáde màá wá parí ẹ̀. Lónìí la yanjú ọ̀rọ̀ yẹn tá a parí ẹ̀ níwọ̀nba lérè ìfẹ́ ibi tó kúkú parí sí. Tí n bá wá parí ẹ̀, màá wá mú ẹnu lé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tá a bẹ̀rẹ̀ lọ́jọ́ Sátidé tó kọjá yẹn. Eléyìí tó ń ṣe ọ̀rọ̀ arákùnrin tí wọ́n ń pè ní àgbàlá scam, àgbàlá 419, àgbàlá gbájúẹ̀, àgbàlá olè yẹn. Gbogbo ẹnu ni mo fi sọ, kò dẹ̀ kọ́ mi lẹ́nu. Ó tó bá wù ẹ́ lẹ́nu anybody ló lè fẹnu ẹ̀ sọ. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, kí n tó parí ohun tá a jọ ń ṣàlàyé fúnra wa bọ̀, kí n tó wá wọnú ọ̀rọ̀ àgbàlá scam lọ, ẹ jẹ́ kí gbogbo wa káàbọ̀ sórí ètò. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè, ọba tó ní kó tún ṣe é ṣe fún wa, kójú wa kó tún túnra rí, ọba tó tún ní ká lè pàdé láyọ̀ àtàlàáfíà. Gbogbo ọpẹ́ àgbè f'Elédùmarè ọba. Ǹjẹ́ mo júbà gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá láyọ̀ kankan lẹ̀. Mo júbà gbogbo ajúnilọ, mo júbà gbogbo àwọn tàjọ jẹgbẹ́. Gbogbo ẹ̀yin tí Elédùmarè fi jíǹkí mi tó ní kẹ́ máa bá mi rìn àjò, kẹ́ máa tọ́ mi sọ́nà, tẹ́sí ń ṣe bẹ́ẹ̀ láì wo ti àìmọ́ṣe mi, láì wo ti àṣedédé mi. Mo dúpẹ́, mo sì ń ṣe ládùúrà fún gbogbo yín pé gẹ́gẹ́ bí abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ àtọkùnrin àtobìnrin yín tẹ́ ẹ jẹ́, tẹ́ ń ṣe fún wa, tẹ́ ń pọ̀n wá, tẹ́ ẹ jẹ́ kẹsẹ̀ wá wọlé, tẹ́ ẹ jẹ́ kójú tì wá, tí ẹ ń lo ohun tí Elédùmarè jíǹkì fún yín, tẹ́ ẹ jẹ́ kí apá àwọn ọ̀tá apá ayé, apá amọ́niṣe ni afa amọ́niṣe ni, tẹ́ ẹ jẹ́ kó ká wa, tí Elédùmarè sì ń fún yín ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbé rán yín. Àmọ́ lóore, mo wá ń ṣàdúrà gbogbo ibi tí àwọn èso tó tara ẹnì kọ̀ọ̀kan yín náà jáde tán bá dé, wọn nípàdé abínú ẹni, wọn nípàdé amọ́niṣe ni, àfàìmọ́niṣe ni. Tán bá wá pàdé wọn, Elédùmarè ó rán aláàánú sáwọn náà tí ó gba aláàánú tì wọ́n. Gbogbo oore tẹ́yin náà tẹ́ ń ṣe fúnra àwa yóò dìde, yóò sọ̀rọ̀ fún wọn. Agbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, aburú ò ní ṣe kankan nínú àwọn èso tó tara ẹnì kọ̀ọ̀kan yín jáde. Elédùmarè tó wá ṣe yín lágbà, tí ò ṣe yín lágbà àyà, tó ṣe yín lágbà dáadáa, kò ní jẹ́ kẹ́ ẹ fọjú alẹ́ yín kẹ́ ẹ fi sunkún lórí ohunkóhun tó ń dùn yín nínú. Àtèmi tí mo ń ṣàdúrà yìí náà àti gbogbo àwọn olólùfẹ́ wa pátápátá. Mo kí lọ́balọ́ba, mo kí gbogbo olóyè lóyè, mo kí baálẹ̀, mo kí gbogbo olórí káàkiri. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbà, mo kóyún inú, mo káṣẹ́ ẹ̀dí. Mo ní yóò yẹ wá kò ní yẹ ẹ lẹ̀.
wà pátá là á jèrè tá a fèrè jẹ̀kọ láṣẹ Èdùmàrè. Láì dènà pẹnu, ẹ jẹ́ kí n wọnú ètò lọ kí n parí eléyìí tá à ń bá bọ̀ lọ́jọ́ sátidé. Ẹ má gbàgbé pé ohun tí mò ń sọ lọ́jọ́ sátidé tó ní í ṣe pẹ̀lú àgbàlá skáàmù iná ní nígbà yẹn, tí èmi ò tiẹ̀ tí mọ̀ pé gbà tí ó fi di ọjọ́ kejì, ara àwọn tí ọ̀pọ̀lọpọ̀ ò lè nígbàgbọ́ pé wọ́n lè padà wá tú àṣírí gbogbo nǹkan tán ti bá àgbàlá skáàmù bò mọ́lẹ̀, tí wọ́n wá jáde tán wá tú gbogbo ẹ̀ síta. Mo ń gbìyànjú láti sọ fún wa pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a wà lórí ẹ̀rọ ayélujára tá à ń sọ̀rọ̀. Elédùmarè fún wa lórí ọ̀fẹ́, ó fún wa láǹfààní láti ní ibì kan tá a máa pè ní ìkànnì àbí ẹ̀ka tí a ti máa sọ̀rọ̀. Bóyá ọ̀pọ̀lọpọ̀ yín ò rí, ẹ̀yin náà ò yàtọ̀ sí àwọn wòlíì, àwọn àfáà àti gbogbo àwọn tá à ń sọ pé wọ́n ń ṣe olórí tọ́pọ̀lọpọ̀ wa ń bú. Ipò olórí kan lẹ́yìn náà wà yín. Oníkálukú sì ní bó ṣe ń lo tiẹ̀. Ìwọ tó ń nawọ́ sí àwọn kan lólórí, tó ní wọ́n ń kówó jẹ, wọ́n ṣe gbá, wọn ṣèlú dáadáa, tó dẹ̀ jẹ́ pé wọ́n náà Elédùmarè jẹ́ kó o ní ìpele tiẹ̀, plátífọ̀mù tiẹ̀, táwọn èèyàn kan wá fẹ́ràn ẹ̀ tán ń wá sọ́dọ̀ ẹ̀. Yálà wọ́n ń náwó sọ́dọ̀ ẹ̀, wọ́n ń fún ẹ lówó, tó bá lẹ fẹ́ ṣe nǹkan, ẹ fẹ́ ràn yàn lọ́wọ́ àbohunkóhun tó ń ṣe fún ẹ, tí ìwọ náà wá ń dọ́gbọ́n lábẹ́, tó ń dọwọ́rú, tó ń ṣe àwọn arúmọjẹ ètò kan, tó ń ṣe àwọn nǹkan kan tó dàbí arúmọjẹ, àbí tó jẹ́ pé ó mọ̀ọ́mọ̀ ò nà tán wá ń parọ́ fún wọn, tó fi ń gba owó lọ́wọ́ wọn, tó fi ń kó ọrọ̀ ayé jọ. Ó yàtọ̀ sáwọn tó ń ṣépè fún, ó yàtọ̀ sáwọn tó ń mú. Mi ò sọ owó tí wọ́n ń fún ẹ tó ń pa lórí ètò tó ń ṣe tí péjì ẹ bá wà monetize, ìyẹn kọ́ ni mò ń sọ. Owó ogún ẹ nìyẹn. Ìwọ ló ní platform, ìwọ ló ń sọ̀rọ̀, ìwọ ló ń ṣe. Ṣùgbọ́n síbẹ̀ náà nínú owó ogún ẹ yẹn náà, tó bá yẹ pé ètò tí wọ́n mọ̀ ṣe ni pé ètò pé ká dàrú, ó jẹ́rọ ojú òótọ́, ẹ ṣáàjà dàrú, tó bá ti jóun làwọn èèyàn fẹ́ wò, kì bá jẹ́rọ náà ń pa, ẹjẹ́ mi náà bá wọn parọ́ yẹn káwọn èèyàn lè wò mí kí n lè rówó yẹn. Owó èkún náà ni owó yẹn tó bá gbà nídìí irú iṣẹ́ aburú yẹn, nítorí pé Elédùmarè gbé ìkànnì ńlẹ̀ pé ká fi máa ran ara wa lọ́wọ́. Gbogbo àwọn tó bá kù díẹ̀ káàtó fún láwùjọ, pé pẹ̀lú bá a ṣe lówó tá lè fún wọn, tá lè tán ìṣòro gbogbo wọn, Elédùmarè gbé wá sí àyè pé ká níbi tá ti lè máa sọ̀rọ̀, tí ó máa jẹ́ ọ̀rọ̀ ìtùnú fún wọn, tí ó máa jẹ́ ọ̀rọ̀ ìrànlọ́wọ́, tí ó máa jẹ́ ọ̀rọ̀ ìyànjú fún wọn. Elédùmarè tún wá ró wa lágbára yẹn débi pé tá a bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tó ń ṣèjọba àtàwọn tó súnmọ́ wọn, wọ́n ń gbọ́, wọ́n dẹ̀ ń wo ohun tá à ń sọ ń gbà míì. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ipa nínú ohun tó ń rò wọ́n fẹ́ ṣe fáwọn èèyàn kan tó fẹ́ fi ìyà jẹ wọ́n, pẹ̀lú pé mo jù ọ́ lọ, mo mọ̀yàn, mo lówó, mo léèyàn, mo mọ̀ pé ohun tó ṣe kò sóhun tó ní kó ṣẹ̀wọ̀n ń bẹ̀, mo mọ̀ pé ohun tó ṣe ò parọ́ mọ́ mi, ṣùgbọ́n màá lo agbára, màá lo owó, màá lo èèyàn mímọ́, màá fìyà jẹ ọ́. Lọ́pọ̀lọpọ̀ ìgbà sísọ̀rọ̀ wa níbi tí Elédùmarè foníkálùkù wá sí, fífọwọ́sowọ́pọ̀, láì ṣe àbòsí, láì dọwọ́rú wa, tá a bá jọ fohùn ṣọ̀kan, tá a dó síbi ìwádìí òtítọ́ tá a bá rí, àtòun tó fòótọ́, tó fìdí òótọ́ múlẹ̀, tá a bá sọ, lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn abániláyé jẹ́ wọ́n máa ń jáwọ́, wọ́n máa ń yọwọ́. Ṣùgbọ́n àwọn kan nú wa a ti wá rí ọ̀nà yẹn bí ọ̀nà jẹ, wípé ẹ ṣáà ti fẹ́ mi lówó, mo lérò, tẹ́ bá ti fún mi lówó, ibi táwa ìbá ti sọ̀rọ̀ sí, ibẹ̀ làwọn èèyàn ó lọ. Ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ la ń ṣe mistake náà gẹ́gẹ́ bí sọ̀rọ̀sọ̀rọ̀. O ní plátífọ́ọ̀mù tiẹ̀, orí ìkànnì tí Elédùmarè pèsè fún ọ, tó jẹ́ pé ìwọ ló fi ọ́ ṣalákòóso bẹ̀. Ó lè mọ́ lérò lẹ́yìn, ó lè jẹ́ èèyàn kan, méjì, mẹ́ta, mẹ́rin ló ń wẹ̀, kódà ó lè jẹ́ èèyàn 20 péré ló ní. Ó lè jẹ́ pé Elédùmarè mọ̀ọ́mọ̀ sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀, ó fi ẹ́ síbẹ̀ láti máa ṣe kíni, láti máa jẹ́ ohun tí ó mọ̀ kìlọ̀ fún àwọn tó lérò púpọ̀ lẹ́yìn, tí wọ́n padà fi ṣèkà yẹn. Elédùmarè fẹ́ fi ẹ́ ṣe pàṣán pé ìwọ ò ní tẹ̀lé wọn, ìwọ ló jẹ́ ọmọ kò tán ṣe ò dáa, ìwọ ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé kì í ṣe gbogbo wa la ronú lọ sọ́nà ibi tí wọ́n ronú sí yẹn. Ṣùgbọ́n gbà tí wọn náà ò bá ti wá mú ìyá rẹ,
tó bá sátẹ̀lẹ́nu tó sátẹ̀lé pé torí pé wọ́n lérò tó pọ̀ tó sátẹ̀lé pé torí pé ohun tí gbogbo èèyàn fi sí nìyẹn tó tẹ̀lé ọ̀rọ̀ tó wà níwájú ẹ̀ ìwádìí àti àwọn ohun tí o rí láti ṣe àgbékalẹ̀ tẹ̀ pé rárá o lóòótọ́ ohun tí gbogbo èèyàn ń tẹ̀lé tí wọ́n ń sọ ní ṣùgbọ́n tèmi rí leléyìí ó yàtọ̀ sí ohun tí gbogbo èèyàn ń tẹ̀lé ẹ̀rí mi sì ní bó ṣe lọ ní òun tara ẹ lọ́pọ̀ ni ó mọ ìyá rẹ̀ ni. Mo wá ń sọ̀rọ̀ bọ̀ lórí ètò tí mo ṣe lọ́jọ́ sátidé mo ní má tẹ̀lẹ́nu má tẹ̀lé èèyàn ìwọ náà dúró lórí ọwọ́ ẹ̀ dó sí ààyè tiẹ̀ lo agbára àti ipò tẹ́lẹ̀dùmarè fi ẹ́ sí. Mi ò sọ pé kó o bínú ẹni tó lérò lẹ́yìn mi ní kó o kórìíra àwọn tán lérò lẹ́yìn rárá mi sì ní kó o máa bá ẹni tó lérò lẹ́yìn jà ṣùgbọ́n tó bá rí pé ẹni tó lérò lẹ́yìn ó wá sọ̀rọ̀ kan torí ọ̀rọ̀ tó sọ yẹn gbogbo èèyàn wá ń tẹ̀lé torí pé ó lérò lẹ́yìn ṣùgbọ́n wọ́n rọ́rọ̀ yẹn pé ọ̀rọ̀ yìí ò sì lọ bẹ́ẹ̀ o ìwọ ti rí àwọn ẹ̀rí àbò ti rí àwọn òótọ́ kan kò sóhunkóhun wọ́n lè kígbe mọ́ ẹ wọ́n lè pa ẹ lẹ́nu mọ́ ariwo tí wọ́n lè bo tiẹ̀ mọ́lẹ̀ ṣùgbọ́n tó ṣe kókó tó ṣe pàtàkì ni pé sọ òótọ́ tiẹ̀ yẹn sọ ohun tí wọ́n rí yẹn sọ ohun tó mọ̀ yẹn ká lè sọ nípa tiẹ̀ pé nígbà báyìí ìkan báyìí ṣẹlẹ̀ bó tiẹ̀ jẹ́ pé this is the popular opinion tí gbogbo èèyàn tẹ̀lé tán gbàgbọ́ nú ẹni tí wọ́n fẹ́ ṣe ṣùgbọ́n ní nǹkan kan ló rán ẹnu mọ́ tó ń sọ àwọn nǹkan tó dẹ̀ fìdí ẹ̀ múlẹ̀ tó sọ pé òun jẹ́ kó máa sọ ni torí òun mú tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú bírú eléyìí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ara àwọn fọ́nrán kan tí mo ti ṣe sẹ́yìn gba ọ̀rọ̀ Muideen pẹ̀lú ẹni tó ń pè ní Àgbàlá Gabriel mo padà lọ wò ó èmi gan wá ń wora mi pé ṣé mi ni mo dẹ̀ ń sọ̀rọ̀ ń bíbá pé ṣé mo ti rí kinní ìtẹ́lẹ̀ ni ṣé mo mọ̀ pé bọ́rọ̀ yóò ṣe rí ni tọ́rọ̀ mi bá dàbí irọ́ lójú ẹ̀ mo ṣì ń bọ̀ o mo ń ṣiṣẹ́ lórí fọ́nrán yẹn lọ́wọ́ mo fẹ́ gé àwọn ibi tí ò nẹ́sẹ̀sì kù mẹ́ tí n bá wá gé tán tó kúrú tí ò gùn máa jù síbẹ̀ kẹ́ ẹ lè rí mo pe àkọlé ẹ̀ ní pé ta ló ń pe Muideen ní wèrè àkọlé tí mo pe show yẹn nìyẹn tó bá lọ sórí page mi tó bá wo gbogbo àwọn show mi tó wà mẹ́ eléyìí tó bá rí tí wọ́n kọ síbẹ̀ pé ta ló ń pe Muideen ní wèrè lọ gbọ́ ohun tí mo sọ mẹ́ kó wá wo ohun tó ń ṣẹlẹ̀ lẹ́yìn kó lọ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bó tiẹ̀ jẹ́ pé ńgbà yẹn àwọn kan ń ṣépè lọ́mọ wọn ń ṣépè léra wọn nígbà yẹn ìwà tí wọ́n wù ìwà yẹn débi pé bíi pé kọ́mọ yẹn lọ pokùnso kó lọ hàǹgì ara ẹ̀ wọ́n fẹ́ jẹ́ kọ́mọ yẹn rí rẹ̀ bíi pé kì í ṣèyàn ẹlẹ́ran ara bíi titi wa ní ìwé tí gbogbo wọn tán fi sọ̀rọ̀ sí ọmọ yẹn bíi pé kọ́mọ yẹn lọ kú ara béèrè tí mo dẹ̀ ń bi ọ̀pọ̀lọpọ̀ wọn gbà yẹn ni pé ṣé ẹ fẹ́ pa ọmọ yìí ni ṣé ẹ fẹ́ pa ni pẹ̀lú pé ẹ rárí dájú pé gbogbo ohun tó ń sọ pé ó ń parọ́ ni pé ṣé ẹ fẹ́ pa ọmọ yìí ni ìdí tí mo fi sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn ni pé torí mo rí pé ńgbà tí ọ̀rọ̀ tẹni ìdélẹ̀ tí gbogbo èèyàn tiẹ̀ tí ì mọ gbogbo àṣírí ìkọ̀kọ̀ tán bá bò mọ́lẹ̀ tí ọ̀rọ̀ kejì délẹ̀ mo gbọ́ táwọn kan sọ pé ṣé ẹ fẹ́ pa ni ṣé ẹ fẹ́ kó kú ni ara ohun tí mo ń bọ̀ tí mo fẹ́ wá fi dá wọn lóhùn tẹ́lẹ̀ kó tó di pé gbogbo àṣírí tó di pé ṣé ìpa tí wọ́n pa ọmọ awo ṣe fẹ́ sọ fún wa pé wọ́n gbọ́dọ̀ pa ọmọ ọ̀gbẹ̀rì bẹ́ẹ̀ ni ìgbà tó jẹ́ ọ̀rọ̀ Muideen bìkítà bí Muideen bá lè kú kó kú lóhun tí gbogbo yín ń sọ ó ṣe bá wá di pé àkàrà máa dórí akáyín tẹ máa lóde egun nígbà tí ajere wá sí mọ́ ẹ̀ńtẹ́yìn nífẹ̀ẹ́ sí tẹ nígbàgbọ́ pé gbogbo ohun tó ń ṣe dáadáa ni kò lè ṣàbùrú kankan ẹ wá ń sọ pé ṣé wọ́n fẹ́ pa ni kódà mo ráwọn tán jáde tán láwọn ń bẹ gbogbo abiyamọ ayé gbogbo ẹ̀yin oṣù ayé gbogbo ẹ̀yin àjẹ́ ayé gbogbo adáhunṣe ayé gbogbo àfá ayé gbogbo wòlíì ayé tán báwọn wà pọ́n kó mọ́ kíkiní kan mọ́ ṣe kó mọ́ kú ta ló sọ pé kó kú ta ló sọ pé kó kú tó o bá mọ̀ bó o ṣe ń sọ àwa kan wà táwa náà tún wá ń bẹ Elédùmarè pé ó dáa àwa náà bẹ́ẹ̀ ṣe ń pè yẹn tẹ́ ń sọ yẹn làwa náà ń sọ yìí pé gbogbo abiyamọ òde ọ̀run oṣó tó ti wà lóde ọ̀run àjẹ́ tó ti wà lóde ọ̀run ẹlẹ́bọ lóògùn tó ti wà lóde ọ̀run adáhunṣe tó wà lóde ọ̀run àfáà tó wà lóde ọ̀run wòlíì tó wà lóde ọ̀run tán dó sí dé òótọ́ tán dó sí dé àbòsí
tán dúró sídìí ká máa dọwọ́ rú ká máa dọwọ́ bo nǹkan tí ò dá mọ́lẹ̀ àtàwọn èyí tó sì wà láyé tán dúró sídìí òótọ́ pé ẹ̀yin náà ẹ bá wa dáwọ́ papọ̀ àṣírí irọ́ tán tún fẹ́ bò yìí ẹ gbọ́dọ̀ gbà fún wọn ó gbọ́dọ̀ tú dandan ni kò ti dandan ká máa wá pariwo léra wa lórí ìta kì í dẹ́ ṣe pé èèyàn kórìíra èèyàn ara fọ́nrán tí mo ní kẹ́ mo ṣe sẹ́yìn ẹ lọ gbọ́ ẹni tó bá farabalẹ̀ tí ì ṣe alábòsí ẹ̀dá tí ì ṣe onímọ̀nàmọ́ná a rí mẹ́ pé nínú ọ̀rọ̀ tá à ń sọ fún ọ̀gbẹ́ni nígbà yẹn kì í ṣe nínú ìkórìíra ṣùgbọ́n nínú ìfẹ́ là ń sọ fún pé ohun tó ṣe ò dáa ládẹ ń bá wípé rárá jẹ́wọ́ àwọn nǹkan tí ò dáa tó ṣe kọ̀ kalẹ̀ má jẹ́ kán máa ṣépèlé ọmọ ọlọ́mọ má jẹ́ kán ọmọ ọlọ́mọ jìyà ẹ̀ṣẹ̀ tí ò ṣẹ̀ tí ohun tó ṣe move away from it kó dẹ̀ move on kó dẹ̀ dúró déédéé ohun táwa ń gbìyànjú àti sọ fún gbà yẹn ohun táwa ń gbìyànjú àti ṣe nìyẹn ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ jẹ́ kó gbọ́rọ̀ ẹ̀yin lẹ jẹ́ kó rí rẹ̀ bíi pé òun ju bó ṣe mọ àti bó ṣe wà lọ tẹ́mi ìgbéraga àti ìjọra ẹni lójú tó wá wọnú ẹ̀ gbogbo ẹnu mo fi sọ ọ̀pọ̀ yín tẹ́ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ yẹn nígbà yẹn àti lórí eléyìí ọ̀pọ̀ yín dá kọ́bọ̀ fún rí ohun tí àwọn àgbà Yorùbá sọ ni pé ẹni tí ò dáni lókòwò kò lè pe ni lárugún àwa kan wà á dáwó fún rí so ẹnu wa gbà láti pè ní arúgún tó bá nànà àpà tó bá hùwà arúgún ó gba ẹnu wa láti sọ fún pé arúgún ni ẹ́ iná àpà lòun náà ó gba ẹnu wa nítorí pé nínú kọ́lọ́hún ṣàánú wa táwa náà ń ṣe lọ ní ká ṣe àánú tá a dẹ̀ ní ká ṣe a sọ pé a fẹ́ fóun lówó kó fi máa kó ọrọ̀ ayé jọ kóun fi ròyìn pé bóyá òun fẹ́ sọra òun di èèyàn ńláńlá ọlọ́lá tóun ó fi wá máa rẹ́ àwọn èèyàn jẹ tóun á ròyìn pé òun ti ga ju àwọn kan lọ gẹ́gẹ́ bí èdè tóun náà pè jáde lẹ́nu tó padà wá pè jáde lẹ́nu sí gbogbo wa nígbà táwọn sọ pé ó ṣe wá gba owó tán nìkan fi tọ́jú aláìsàn tó máa ná ẹ ṣe máa fi odidi 500,000 dáná lọ́jọ́ Sunday nígbà tẹ́nìkan ṣàìsàn tó ń kú lọ oúnjẹ oṣù wo ni wọ́n ń jẹ yes ó gbẹnu mi láti sọ bẹ́ẹ̀ ṣé ó lè jẹ́ pé àpò ara ẹ̀ lòun ti ń mówó jáde kó máa náwó bó ṣe ń náwó yẹn kó máa sọ fún àwọn èèyàn pé àgbà tán náà lọ bá wọ́n ń sọ̀rọ̀ epo wọ́n ń sọ̀rọ̀ táyà wọ́n sọ gbogbo ẹ̀ wọ́n sọ pé kán lọ bá àwọn kan òun ò mọ iye tí wọ́n ń ṣe àwọn ni wọ́n ń ṣe ṣó lè jẹ́ òun ló ń ṣiṣẹ́ owó yẹn tó ń mówó yẹn jáde lápò ẹ̀ dráìvà rẹ̀ àwa ní òun fẹ́ lọ rẹ epo sí mọ́tò níye báyìí tó bá jẹ́ òun ló ṣiṣẹ́ ẹ̀ tó láàgùn ẹ̀ tó mọ bó ṣe ń rówó yẹn ó máa question dráìvà yẹn ó máa ní ìmọ̀ ń pa kí ara epo tó ló fẹ́ lọ rà yẹn bí ó tiẹ̀ padà fún lówó yẹn epo tó ló fẹ́ lọ rà yẹn mo mọ̀ pé kò tó bẹ́ẹ̀ iye báyìí ni ṣùgbọ́n ó dà pé ìwọ náà ti fi tiẹ̀ kún ṣáàgbà mọ́ lọ ó máa yàtọ̀ sí pé àwa èmi ò kúkú mọ iye tó ń ṣe àwọn náà ń ṣe ipò kí ló gbé rẹ sí who are you ta ni ẹ́ ìmọ̀dọ̀ ìbáṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́ bẹ̀rù bá jọba èèyàn bá ti kù kan ìwòye àná ẹ̀ rèé yes òun ṣe ń gbà yẹn òun fi owó ara ẹ̀ ṣe ń gbà tèmi kọ́kọ́ mẹ́ ìwọ̀nba kéékèèké tágbára ẹ̀ ká ó dẹ̀ níyì oní respect but the moment tó ti gbé nǹkan wá sí public tó ti di pé gbogbo èèyàn ló ń bẹ dáwó sí tán bẹ náwó sí ìgbà yẹn gan ló yẹ kẹ́mí ìrẹ̀lẹ̀ kó wọnú ẹ̀ tó bá lẹ́mí ìgbéraga kó sọnù gbà yẹn but no not you ìgbà yẹn gangan ló bẹ̀rẹ̀ tó wá gbẹ́mí ìgbéraga wọ̀ owó ti ń dé ó ti ń command àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ṣe mọ̀nàmọ́ná wá bẹ̀rẹ̀ sí ṣe ohun tó wù ẹ́ gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀ àwọn míì wà wọ́n lórúkọ lórí ẹ̀rọ ayélujára ká sọ̀rọ̀ tó yẹ pé tán bá sọ̀rọ̀ gbogbo yín ẹ fẹ́ nífẹ̀ẹ́ àti tẹ̀lé wọn kódà ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní ó retí pé ń bo náà fì sí ibi tán bá ti fì sí ni kò jẹ́ kémi náà tẹ̀lé bọ̀ gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ bọ̀ nínú ètò ọjọ́ sátidé irú ẹ̀ ló ṣẹlẹ̀ pẹ̀lú ìyá wa ìyá Esabod
ṣé o pé gbà tí ìyá Esabod gbé ọ̀rọ̀ yìí mi ò wá bú ìyá Esabod o ṣé o pé nínú ètò tí mo ṣe ń sáadé mo ti sọ fún wa mo ní ẹlòmíì kì í ṣe pé bóyá wọ́n fún lówó gbogbo owó gbẹ̀gùn jẹ lójú yẹnu padà kì í dẹ̀ ṣe pé bóyá ó ní nǹkan àṣírí kọ̀kọ̀ kankan lọ́wọ́ wọn tán fi halẹ̀ mọ́ kì í dẹ̀ ṣe pé bóyá ó jóbìnrin wọn wá dé ọkùnrin sí ó ti wá ṣàṣemáṣe ó wá fẹ́ ó ti yẹ yín bákan náà tó bá dẹ̀ jẹ́ ọkùnrin náà kì í ṣe bẹ́ẹ̀ mo ní ṣùgbọ́n ń gbà míì títorí pé wọ́n ti mọ̀ pé àwa èèyàn ẹni gbogbo wa ń tẹ̀lé òun ni gbogbo wa ń gbọ́rọ̀ sí lẹ́nu wọ́n á fojú sẹ́niyẹn lára ó mìí pé wọ́n lè truncate mission wa nítorí pé ohun tó kù tí wọ́n máa ṣe tán nídìí ni pé ẹ jẹ́ ká wá ẹni tó jẹ́ pé tó bá bá ẹni yìí sọ̀rọ̀ ẹni yìí ò lè kọ̀rọ̀ sí lẹ́nu ẹ jẹ́ ká wá àwọn ẹni gbajúmọ̀ láàrin ìlú tó yẹ pé a mọ̀ pé wọ́n máa ń bẹ́ni sọ̀rọ̀ ẹni dẹ̀ máa ń tijú wọn ẹ jẹ́ ká tì wọ́n sí kán bá sọ̀rọ̀ ẹ má gbàgbé pé wọ́n ní ọmọ àlè ló ń rínú tì í bí ọmọ àlè ni wọ́n ń bẹ̀ tí ì gbà irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí ìyá Esabod torí fún ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá fọ́lọ́ ọ̀rọ̀ yẹn gbà tó ń lọ ọjọ́ tí ìyá Esabod máa ṣe ṣó pé ó ti bẹ̀bẹ̀ ẹjẹ́ adáríjì ẹjẹ́ káfílẹ̀ kó máa lọ àwọn kan wá sórí ètò yẹn wọ́n fẹ́ máa bú ìyá yẹn tòjẹ́ sọ́dá pé èèyàn kan kọ kọ́mẹ̀ntì pé à nígbà tí wọ́n bá ti fún ìyá lówó ìyá ti gbowó tiwọn ìyá wa ka kọ́mẹ̀ntì yẹn wá ń dẹ́ni ẹ lóhùn pé orí ẹ̀ bàjẹ́ wípé kò lówó tó lè fún àwọn pé ló fẹ́ fún àwọn kíní yẹn ló bí ìyá yẹn nínú ìyá yẹn wá gbé fóònù wọn jáde wọ́n wá gbé kọ́lá ID jáde pé káàyàn lè rí i pé ó ní ara àwọn tó pé àwọn ní tí wọ́n bẹ àwọn tí wọ́n sọ fáwọn pé káwọn jọ káwọn dáríjì pé kódà wọ́n pe òun gan wá sórí fóònù tán ni kó wá bẹ̀bẹ̀ pé fúngbà tó tún fẹ́ máa rojọ́ gan olórin tó lórúkọ yẹn lẹ́ni tó pe àwọn pé ó tún wá ń bá wí pé kó má rojọ́ kankan mọ́ kó gbé ẹnu ẹ̀ dákẹ́ wípé sógbà tán dẹ̀ ti bẹ àwọn yẹn àwọn wò pé ṣáwọn wá fẹ́ pa ni àbí kí làwọn fẹ́ ṣe fún pé so but the thing is this ibi tẹ́ ti máa mọ̀ pé onígbéraga èèyàn àti ẹni tí ò fẹ́ jáwọ́ nínú iṣẹ́ láabi tó ń ṣe òun lárákùnrin yẹn òun lélẹ̀ kí ló dé tó lọ dábẹ́ ìyá Esabod lẹ́yìn àbí lẹ́yìn tó bẹ ìyá Esabod tán láwọn fi ẹ̀lẹ̀ kí ló dé tó padà wá sórí ẹ̀rọ ayélujára kó wá ask for forgiveness gbogbo èèyàn tó kù tí wọ́n ń sọ fún ẹ pé ohun tó ṣe ò dáa kó ask for forgiveness kó jẹ́wọ́ ohun tó ṣe tí ò dáa kó dẹ̀ ask for forgiveness everybody let them move on but rather than do that o ti nígbàgbọ́ pé o ti bẹ ìyá Esabod níwọ̀n bá gbà tí ìyá Esabod ò bá dẹ̀ ti dá sọ̀rọ̀ yẹn mọ́ tí wọ́n bu ẹ mọ́ you can come online and bloody fool anybody you can come online and lie to people torí pé wọ́n ṣe máa ń bẹ́ẹ̀ bo àwọn àṣírí nǹkan burúkú tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́lẹ̀ onígbàgbọ́ pé o tún ti fìyà Esabod náà síbẹ̀ àwọn náà máa dákẹ́ wọn ò ní sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ ẹ̀. That was why you are coming online and you are lying to people. Ìyẹn Àgbàlá Gabriel. You still came back online lying to people, showing them pé àwọn orí títí yín rò ẹ wò wọ́n tún ti sẹ́ndì aṣọ wọ́n ti sẹ́ndì mọ́tò àwọn kan tún ti dáyé kan. Gbogbo owó tó ń dárúkọ gbogbo nǹkan ṣé pé òun náà làṣírí ẹ̀ ń tú yìí. Wo ọmọ ìyá àbíjọ ọmọ aráyé lè wo mọ́tò tẹ́lẹ̀ gbé fún wọn ṣebí mọ́tò yẹn lọmọ yẹn ń sọ yẹn ó ní mọ́tò tí ò dáa àbí èèyàn mélòó ló mọ̀ pé mọ́tò yẹn ò dáa ṣé tó bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé tó ṣe jẹ́jẹ́ ṣé gbogbo àwọn àṣírí yẹn ṣé gbogbo nǹkan yẹn even nígbà tí ọ̀rọ̀ Muyideen tó bá ti ṣe jẹ́jẹ́ tó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé tó gbọ́rọ̀ sí àwọn èèyàn tó pè ẹ́ tán fẹ́ sọ̀rọ̀ gidi tó ní láárí fún ẹ ṣé gbogbo situation tó wà ń sìn ṣé wàá wà ń bẹ̀ ṣé àwọn kan tó ṣẹlẹ̀ sí ẹ̀ ń sìn tó máa ṣẹlẹ̀ sí ẹ rárá bọ̀ ń gbà yẹn legungun gún ẹ̀ lágbára gún ẹ̀ dáadáa pé yes mo ní support mo ní backbone anything tí n bá ṣe ń sìn àṣegbè ni ọ̀pọ̀lọpọ̀ tó wá ń tẹ̀lé ńgbà yẹn tí wọ́n chẹ́ẹ̀kẹ́ àtàwọn tó padà ń gbọ́ wípé lóòótọ́ ló ń wu àwọn wà yẹn ló ń ṣe àwọn kinní yẹn tán wá ń tanra wọn pé ìránṣẹ́ Ọlọ́run ni ẹ kàn máa gbé ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀ tán wá ń sọ pé ìdájọ́ ẹ̀ ò sí lọ́wọ́ èèyàn tán fi ẹlẹ̀ fọ́lọ́run kẹ́ni kankan má dá ẹnikẹ́ni lẹ́jọ́ kò sẹ́nibọ́dì tó ń dá ẹnibọ́dì lẹ́jọ́ àmọ́ ohun tí oníkálukú tá a bá fi oppress ara wa ìdájọ́ kọ́ yẹn o ìdájọ́ kọ́ no
It's about confronting each other and telling each other the truth. Pé ọ̀gbẹ́ni, ohun tó ń ṣe yìí ò dáa sí nígbà láwùjọ wa kò dẹ̀ sáàyè fún. Ó yàtọ̀ sí pé wọ́n ń ṣèdájọ́ fún ẹ. Ṣé èmi lè mú ẹ kí n lọ tì ẹ́ mọ́lé ni? Ṣé mi ní nǹkan kan tí mo fẹ́ fi ṣe ẹ́ ni? Other than kí n sọ nǹkan tó ṣe tí ò dáa, kí n dẹ̀ make sure pé o gbọ́ tó bá wà ló ya ẹ létí dídí ẹ̀tọ́ kan dèdèrè igi mọ́ létí tí ò fẹ́ gbọ́rọ̀, kí n wá continue kí n máa sọ fún ẹ tó fi máa gbọ́. Kí n dẹ̀ jẹ́ kí gbogbo èèyàn mọ irú èèyàn tó jẹ́ so that other people will not fall victim to all this your hanky-panky and your antics. Gbogbo trick tó ń lò, trick àwọn 419 ni, wọ́n ti ń lò tipẹ́, trick ayé jọ̀hún ni. Even àwọn ọ̀pọ̀lọpọ̀ gan tó lórúkọ nínú àwọn olórúkọ pastor, wọ́n ti lo gbogbo irú ẹ̀ rí. Àwọn kan ṣì ń lò ó lọ. Yes, including ọ̀rọ̀ ilẹ̀ tó wà ní ibi tá a lè pè ní mission house àbí church property. Péyàn ń ralẹ̀ síbẹ̀, wọ́n ń kọ́lé síbẹ̀. Anything can happen in future. Àti rírú ẹ̀ lọ́dọ̀ àwọn church tó lórúkọ tán jẹ́ àgbàlagbà church tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ gan nígbà tán gbọ́ wọn ń lanu ni. Àti rírú ẹ̀ lọ́wọ́ wọn tó yẹ pé ilẹ̀ tí wọ́n tà fáwọn èèyàn, ilé tí wọ́n sọ fáwọn èèyàn pé ẹ mú wá, ẹ rà, ẹ̀yin lẹ ní, tó yẹ pé at the end of the day wọ́n tún gbà lọ́wọ́ wọn sọ pé church property ní, mission ló ní. So ohun tó ń ṣe fún wọn láàrin yẹn náà, it could be the same thing at the end of the day. Ó lè jẹ́ bí tó máa end up sí nìyẹn tí wọ́n á padà lé gbogbo wọn kúrò ńbẹ̀ tí wọ́n á gbà lọ́wọ́ wọn pé mission ní, church property ní. Àwọn church tó lórúkọ ńláńlá tán lówó jù ẹ lọ, tán lè gbé ẹ̀mí tó yẹ pé tán bá jù ẹ sínú gbogbo tí wọ́n rò pé o ní tó ń ṣègbéraga tó ló ti ga, kò sẹ́ni tó lè ṣe kinní kan fún ẹ mú. Tán bá jù ẹ sáàrin títí wọn bí ìgbà tí èèyàn mú píìnì tó wá jù sínú àpò gàrí tó tóbi jù ni, wọn ò lè rí píìnì yẹn. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ẹ ṣe rí lẹ́gbẹ̀ẹ́ wọn. Síbẹ̀ pẹ̀lú bá a ṣe lọ́rọ̀ ẹ ṣe rí yẹn, wọ́n dẹ̀ sì lu jìbìtì, wọ́n sì gba àwọn nǹkan àwọn èèyàn yẹn lọ́wọ́ wọn at the end of the day. Wọ́n ní church lónìí. Mi fẹ́ máa dárúkọ because like we are telling people, this is not about attacking men of God, churches, women of God, churches, mosques. No. I'm also a man of God. Okay? So stop telling me touch not my anointed. I'm an anointed of God. Ṣé torí pé mi náà wá máa wàásù lẹ́nu wọn bá tá bẹ̀rẹ̀ ilé ìta ń ṣe yìí? Mo ti ráwọn tó ń pè mí tó sọ fún mi pé ọ̀gbẹ́ni, òjíṣẹ́ Ọlọ́run ló yẹ kó lọ máa ṣe, ó yẹ kó sí church. Pẹ̀lú àwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹ̀, pẹ̀lú àwọn nǹkan tó fi ń gbé ọ̀rọ̀ tó ń sọ lẹ́sẹ̀. But like I always tell people, èmi ò tí ì rí ìpè yẹn. Mi ò mọ bọ́n ṣe máa ń gba ìpè yẹn. Mi ò dẹ̀ tí ì rí. Ohun tí mi ò bá dẹ̀ rí, ohun tí mi ò mọ̀, mi ò kí ń sọ pé mo mọ̀. Èmi mọ nǹkan tí mo rí, mo dẹ̀ mọ ìpè tèmi gbà. Ìpè tèmi àtàdéhùn tó wà láàrin èmi àti Elédùmarè, òun ló máa rí nínú àwọn nǹkan tí mò ń ṣe, òun ló dẹ̀ máa rí nínú àwọn ìlànà tí mò ń tọ̀. Èmi ò rí ìpè àti ìlànà pé sí chọ́ọ̀chì àbí bọ́ sórí ẹ̀rọ ayélujára mọ́ wàásù fáwọn èèyàn. Gbé Bíbélì, mi ò rí nínú ohun tí mo rí, mi ò rí ń bẹ̀. Mi ò sọ pé àwọn tó rí mi sọ pé kò dáa. Àmì mi nígbàgbọ́ pé lóòótọ́ sẹ̀ tó bá jẹ́ pé ọjọ́ kan wà tí gbogbo àtà máa padà lọ jíṣẹ́ ọwọ́ wa àtúntà gbélé ayé ṣe. Mo nígbàgbọ́ pé kálukú ó padà jíṣẹ́ fún ẹni tó rán níṣẹ́. Now going back to ọ̀rọ̀ tó wá ṣẹlẹ̀ pẹ̀lú ìyá Esabod. That was why tí ìyá yẹn fi jáwọ́. Gbàrà tí ìyá yẹn jáwọ́ báyìí, ẹ rí i pé ó dà pé ariwo yẹn fẹ́ lọlẹ̀ díẹ̀. Tinú ẹ̀ dùn ó bọ́ síta. Ó wá bẹ̀rẹ̀ sí sọ nǹkan míì. Ó fẹ́ máa pretend bíi pé kì í ṣe pé bóyá ó ti lọ bẹ̀ ìyá yẹn lẹ́yìn. Ó ní mo ṣe ń sọ fẹ́yìn sọ̀rọ̀sọ̀rọ̀. Kò di dandan kẹ́ ẹ máa tẹ̀lé pé torí ẹnìkan ni ó ti lérò lẹ́yìn jù so ibi tẹ́nìyẹn bá lọ àpò tẹ́nìyẹn bá sọ. No. Ẹ̀yin gangan láti ilẹ̀ kó tó di pé ẹ ti ẹ̀dá sọ̀rọ̀ yẹn. Ṣé ti examine ọ̀rọ̀ yẹn? Ṣé ti wo àwọn ẹ̀rí tó wà ńlẹ̀? Ṣé ti mọ èyí tó jóòtọ́? Ṣé mọ èyí tó jẹ́rọ́? Ṣé ti mọ àwọn èyí tó lè jẹ́ pé wọ́n àlẹ́jẹ̀ eléyìí ni kò fìdí múlẹ̀? Àbí wọ́n àlẹ́jẹ̀ eléyìí ṣùgbọ́n àwọn ẹ̀rí kan wà tó sọ pé kíní lè rí bẹ́ẹ̀ lóòótọ́. Nínú ìdáhùn tí ẹni tó lọ́rọ̀ gangan wá sọ gan, òun gan máa ti confirm pé kíní rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, ẹ jẹ́ á dúró síbi tọ́rọ̀ dúró. Ìyẹn ló máa ràn ẹ́ lọ́wọ́ tó bá tí wọ́n fúnra rẹ̀ tó bá ti ní strong conviction pé okay,
This is what is going on. This is what actually took place. This is what happened. And this is what we need to do to correct this situation. Now, somebody can come up at the forefront. There might be somebody that has a bigger platform and a lot of followers. Yes, you can also be among the people that will be hailing and saying, yes, this is where we stand. Auntie, lágbájá sọ yẹn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ yẹn ṣe rí. But you know, you are doing it out of your own strong conviction pẹ̀lú ohun tó ti rí àtẹ̀rí àti gbogbo tó wà lọ́wọ́ ẹ pé yes, ohun tẹ́nìyẹn sọ òótọ́ ni. You are not doing it because any crowd. Ìwọ náà wá fẹ́ follow crowd. You are doing it because you are convicted in yourself. That is how to be a true follower. That is how to be a true follower. And being a true follower, a dedicated follower, you are preparing yourself for the role of leadership. Òun ló ṣe tún wá important kó mọ ẹni tó máa choose gẹ́gẹ́ bí leader tó máa tẹ̀lé. Tó bá ṣe mistake, tó bá choose leader tó tẹ̀lé, as soon as you find out pé it's not the right type of leader for you, based on your own conviction, based on evidence and your findings, ó ṣe dandan fún ẹ kó tètè ṣe kíni padà lẹ́yìn irú leader bẹ́ẹ̀. Because if you are not following a good leader, if you are not learning good things, if you are not learning a good way of being a leader, at the end of the day, tí wọ́n náà bá máa di leader, you will become a bad leader, just like the bad leader that you followed before. Rather than follow a bad leader and let them infiltrate you and force you to change your ways from being a righteous person to an unrighteous person, why don't you just stand alone and believe that when the right time comes, if you are supposed to follow somebody, you will see that person, you will find that person, and you will follow that person, and you will succeed. Or maybe, peradventure, you have not been destined to follow anybody. You are supposed to walk alone, and you are supposed to lead some people. But you're supposed to stand alone and watch other people from afar and learn from their mistakes to make yourself a better leader. So that by the time you come out as a leader, you are already prepared. Ọ̀rẹ́ á wá dàbí ọ̀rọ̀ òjò tí ò sú tó kàn dé tó dẹ̀ ń rọ̀ tẹ́nikẹ́ni ò dẹ̀ nílé dá ọwọ́ ẹ̀ dúró, because you owe nobody nothing. You have no skeleton in your cupboard. You have not sat down anywhere to plan anything evil against anybody. So nobody has nothing to hold you to ransom and force you not to do what you are supposed to do, which will be the right thing. You see? So gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló gba kéèyàn farabalẹ̀, kéèyàn wò pé okay, ṣé situation ṣé kìí ṣe pé a fi ń pèsè mi lẹ̀, a fi ń dira fún mi kalẹ̀ fún nǹkan kan lọ́jọ́ iwájú. You don't need to follow the bandwagon. Trust me, the time will come. And when you see a good leader, there's nothing wrong with being a follower. Follow that good leader. Learn their good and strong virtues that will be helpful for you in future. Learn it. But don't be blind when people start making silly and stupid mistakes. You need to know how to identify certain things. You need to know the right time to call it quit if you need to, and not force things. Ohun lohun tí mò ń gbìyànjú àti fàyọ nínú fọ́nrán ọjọ́ Saturday yẹn tí mi ò padà parí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹni tó ti ń sọ nǹkan kan lọ tẹ́ rí bí olórí tẹ́ ń tẹ̀lé tẹ́lẹ̀, àsìn bí irú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ Àgbàlá Gabriel yẹn ni mò ń sọ. Tẹ́ wá dédé rí tí wọ́n dé, tí wọ́n wá sọ pé ó dá àbí kò dá mọ́, tọ́kàn yà ó ti bẹ̀ wá, ẹja gbàgbé ẹja mú fún wọn. Kò di dandan kó jẹ́ pọ́n gbówó fún wọn torí bí ò pa wọ́n. Kò dẹ̀ di dandan kó jẹ́ pé wọ́n ṣe nǹkan tí ò dá, èèyàn kan wá sọ pé màá tú àṣírí ẹ̀. Bọ̀ ó ṣeé ṣe wọ́n ti rí ẹnìkan tó mọ̀ wọ́n, tí wọ́n mọ̀ pé wọ́n lè kọ ọ̀rọ̀ sí lẹ́nu, wọ́n ti fa ènìyàn sí wọn lọ́rùn. Ṣé yẹn wá míì pé ohun tẹ́yìn rí pé ohun tó yẹ kó ṣẹlẹ̀ àti ohun tó yẹ ká ṣe yẹn, ṣé wọ́n á míì pé tí nǹkan yẹn bá ti wá jáde tó bá sọ pé
rárá o kò lọ bẹ́ẹ̀ mọ́ o ṣé ẹ ti wá mí pé everybody dákẹ́ nìyẹn òun ló ń tèmi ń gbìyànjú àti sọ fún wa inú mi dẹ́dùn pé mò ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́ with the expectation that I was going to come back the next day and finish that and now go back to the reason why we need to keep mounting pressure on this guy. Because remember the first choice of word I used when I came out, the first time I spoke on this, on Iyafin Funke Iyalaje's page, that Sunday, I said, why are we creating monsters online, claiming that we are creating saviors? We are creating monsters. And the last scam is a good example of one of the monsters that you all created online, including myself in the beginning before I retraced my step. Because it didn't take me long to see this man for who he actually was. Kò gbà mí lákòókò pẹ́ lọ títí tí mo fi rí arákùnrin gẹ́gẹ́ bí ohun tó wá ṣe àtìlóyàn tó jẹ́ tí mo fi back off. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ẹ̀fẹ́ jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀ lẹ́ẹ̀fẹ́ gbọ́ nǹkan kan. Ìwọ tó bá nírọ̀ mò ń pa lọ́wọ́ ètò mi tí mo ṣe ń gbà ọ̀rọ̀ Muyideen. Ẹ ṣáà máa rántí àwọn déètì yẹn. Ẹ lọ wo ètò mi bóyá bíi 2 or 3 ni mo ṣe kí n tó dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Lọ gbọ́ ohun tí mo sọ ń bi mẹ́tẹ̀ẹ̀ta. Lọ gbọ́ ohun tí mo sọ ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ọ̀pọ̀lọpọ̀ yín ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ sí. Ó bí mu ó bí bèjì. Mo ti gbọ́ orí bọ̀ ẹni tó sọ tí mo gbọ́ kò lẹ́rìí ẹ̀ kò lè fi ẹ̀rí hàn mí. That's why you will not hear it from me. Ohun tí ò lẹ́rìí tí mi ò lè gbẹ́rí ẹ̀ jáde mi ò lè sọ. Mo gbọ́ ni. Mo agree pẹ̀lẹ́ ni ẹ pé ó possible. Bọ̀ ẹni yẹn sọ fún mi pé ẹ ṣe show. No. Mi ò lè ṣe show lórí ohun tí ò lè gbé ẹ̀rí ẹ̀ lé mi lọ́wọ́ kémi náà rẹ́rí ẹ̀ báyìí kí n wádìí ẹ̀. I don't do it. Èyí tí mo mọ̀ tó dá mi lójú tí mo dẹ̀ mọ̀ pé nínú ohun tá a ti rí ohun tí ìwọ wí èmi wí gan nígbà míì from both sides body language their countenance reaction I can tell pé eléyìí ló ń parọ́ eléyìí ọ̀rọ̀ tiẹ̀ ló súnmọ́ òótọ́. But at the end of the day ṣọ́rọ̀ ọlọ́gbẹ́ni àgbàlá scam àgbàlá olè àgbàlá 419 àgbàlá pamọ́lẹ́kún ṣé ọ̀rọ̀ ìwà padà di ọ̀rọ̀ asunkun símú tó fi kun pamọ́ tí ò rántí pé tí ò bá wá níkun yóò padà wá ní kẹ̀lẹ̀bẹ̀ ṣé bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ ẹ̀ padà wá já sí nìsín àbí ṣé kìí ṣe ibi tọ́rọ̀ ẹ̀ padà wá já sí nìyẹn ṣọ́rọ̀ ẹ̀ ò padà dọ̀rọ̀ asunkun símú tó fi kun pamọ́ tí ò rántí pé tí ò bá wá níkun mọ́ yóò wá ní kẹ̀lẹ̀bẹ̀ yá bó bá dá ọjọ́ jáde láti mú ẹ ó padà pọ̀ jáde látẹnu ibi tọ́rọ̀ ẹ̀ padà já sí nìyẹn. Ẹ wá wo àwọn ẹ̀rí àti gbogbo ohun tó wà ńlẹ̀ ńsìn ẹ wá wo àwọn tó ń bá bu àṣírí tí wọ́n ń fẹ́ràn ẹ̀ ní ìsìn ẹ wá wo ìgbà tó dé stage pé ara wọn ò gbà á mọ́ àwọn gan rí i pé if care is not taken at the end of the day táwọn ò bá sọ̀rọ̀ síta pé ọlọ́mọ jẹ́ káwọn padà wá jẹ̀bi nígbẹ̀yìn káyé má pa because people like me mo Ìyálájé courtroom tẹ́ bá ń gbọ́ I'm one of the people that mention your name and call you out pé Ìyálájé courtroom that comfort star àwọn ni wọ́n ń gbèjà ẹgbẹ́ ọ̀rọ̀ Muyideen èmi ò mọ ọ̀rọ̀ pa I mention your name on Iyafin Funke Iyalaje show wípé where are you? You are one of those people. Actually, one of the strong people that were at the forefront to protect and buy. And I'm glad you did the honorable thing that anybody should have done in that situation. Even though I blame you, that why did you cover it up for him for that long? But I will still say you did a good thing coming out. Even though you held on for too long. Sherry, ẹ já sòótọ́ kan fún gbogbo wa ká má parọ́ fúnra wa kémi tó máa lọ ẹ já sòótọ́ kan fúnra wa sẹ́ni gbogbo rọ́ta máa ń pa fúnra wa pé wọ́n fẹ́ gbéyàn Ọlọ́run wálẹ̀ ẹ má bá wọn lọ́wọ́ sí wọ́n fẹ́ bà iṣẹ́ ìpè ẹ̀ jẹ́ wọ́n fẹ́ bà iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ jẹ́
Stop that trash talk. Stop it. Ẹ má máa fi yẹn, ẹ má máa fi bà ayé àwọn èèyàn jẹ́ mọ́. Could you believe because of that fact pé ẹ sọ pé kó má dàbí pọ́n ba iṣẹ́ ìránṣẹ́ jẹ́, kó má dàbí pọ́n ìpè wo ló ní, iṣẹ́ ìránṣẹ́ wo ló ní? Pàtàn òkè ó níṣẹ́ ìránṣẹ́ àti iṣẹ́ ìpè pé ká máa láfùrù àwọn ọmọ ọlọ́mọ ká máa kì wọ́n mọ́lẹ̀. A lot of you now, you heard that, impregnate ọmọ 20-something years, bóyá 23, 24 or 25, whichever one. Ẹ gbọ́ pé ọmọ òrukàn lọmọ yẹn, pé ọ̀dọ̀ grandmother ọmọ yẹn lọmọ yẹn ń gbé, ó wá ká yín lára, ó wá ń dùn yín. Could it be kálẹ̀ ti jẹ́ kí wọ́n bá bọ̀bọ́ ẹ̀ wí, nígbà tí wọ́n ń bá wí, tẹ́ ti jẹ́ kó mọ̀ pé èèyàn ló wà lẹ́yìn orò tó rò fi ń ké o. Èèyàn ló wà lẹ́yìn ọba tó fi ń já lè bá o. Ohun tó ń ṣe yìí kì í ṣe ohun tí a torí ẹ̀ fẹ́ràn ẹ̀ ní, kì í dẹ̀ ṣe torí ohun tá a ṣe ní kọ́mọ fún ẹ lówó leléyìí. Tẹ́ ti jẹ́ kó realize ẹ̀ ń gbà yẹn, tẹ́ ti jẹ́ kó mọ̀. Maybe kò ní ta mọ̀nàmọ́ná jágajàga ẹ̀ dọ́dọ̀ ọmọ tó fún lóyún tó bíbèjì yẹn. Bọ̀ gẹ́gẹ́ bí ohun tèmi máa ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé oníkálukú ló ti ní mandate ẹ̀, oníkálukú la dẹ̀ ti kọ́ bó ṣe máa rìnrìn àjò ẹ̀. Mo mọ̀ pẹ́yìn kan torí ọ̀rọ̀ ọmọ tó fún lóyún yẹn tẹ́ gbọ́n sìn, olójú yín máa ká, lójú yín máa wálẹ̀ pé bọ̀bọ́ yìí òun ṣe ẹni tó yẹ kéèyàn máa sọ pé èèyàn Ọlọ́run àbí nǹkan kan. It will take some of you to see that first before you will agree or accept anything. Bóyá torí ìdí yẹn l'Elédùmarè ṣe fi àyè yẹn lẹ̀ pé kọ́rọ̀ yẹn kó rí bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ kí a jẹ́ ẹni tí wọ́n fi ṣe example nǹkan burúkú. Ọlọ́run má dẹ̀ jẹ́ ká jẹ́ ẹni tí a máa tò sí ipasẹ̀ nǹkan àpẹẹrẹ tí ò dáa. Bóyá ọ̀rọ̀ tọmọ yẹn ṣe rí nìyẹn. Kejì tí nǹkan ṣe tó lọ́dọ̀ àgbàlá tágbàlá ṣe nǹkan tó ṣe fún yẹn. Ṣé mọ̀ pé ká ní pé bóyá ká ní situation kejì ò le tó bó ṣe le tó yẹn ni, ká ní kejì ń fẹsẹ̀ méjèèjì rìn tí ṣe pé ó wà ńlẹ̀ẹ́lẹ̀ ó sùn lẹ̀. Ṣé mọ̀ pé a lot of you people will not believe what she was saying. Ẹ̀dẹ̀ ní agree. Bọ̀bọ́ yìí á dẹ̀ tún mú jẹ, á dẹ̀ tún ṣe lọ. Everybody will be saying wọ́n fẹ́ bà iṣẹ́ ìpè ẹ̀ jẹ́, wọ́n fẹ́ bà iṣẹ́ ìránṣẹ́ jẹ́. But in the first place, ẹ retrace step yín, ẹ padà lọ wo antecedent bọ̀bọ́ yìí. Iṣẹ́ ìpè àti iṣẹ́ ìránṣẹ́ wo ló ń ṣe látilẹ̀? Àtijọ́ tẹ́ tún ti wá ń rí tẹ́ ti mọ̀. Iṣẹ́ ìpè àti iṣẹ́ ìránṣẹ́ wo lẹ rí papọ̀ mọ́? He has a calling. If you say so, I want to believe with you pé he has a calling. But you and I should not deceive ourselves pé his calling is to have a church and be preaching or healing anybody. No. Bóyá calling ẹ̀ ni pé, which I'm not even sure pé ó ní calling yẹn. Èmi nígbàgbọ́ pé ó kọ́ṣẹ́ 419, ó kọ́ṣẹ́ LGBT. And he found a good way to execute it. Ó dẹ̀ play game yẹn, ó dẹ̀ jẹ lọ, ó jẹ wọlé. Bí ìgbà tí a lè sọ pé hospitality. Àwọn kan náà wà tó yẹ pé nǹkan tán good fún un church nìyẹn. Bẹ́ẹ̀ ẹ fi wọ́n sí àyè bíi pé àlejò wá. Nǹkan tí wọ́n jẹ, nǹkan tí wọ́n mú, bí wọ́n ṣe feel comfortable. Bá ṣe bá wọn sọ̀rọ̀ tí wọ́n ní lọ, tí wọ́n á dúró. Àbí bá ṣe wò pé báwo la ṣe ilé ìjọ ṣe lè ràn yín lọ́wọ́ tá a fi lè mọ ọ̀nà wo la lè gbà kọ́ mi, ibo lágbára wa ká, ìwọ̀nba wo la lè ṣe fún wọn. Some people are like that, but they are never called to go on the pulpit and start preaching. No, but behind the curtain, in the back, while there is a good pastor on the pulpit preaching to the people, àwọn wà lẹ́yìn wọ́n ṣe iṣẹ́ tó máa ran iṣẹ́ ìyìn rere yẹn lọ́wọ́ nípa ohun ẹ̀bùn tá a fún wọn, calling tiwọn nìyẹn. But wọn gbọ́dọ̀ mistake calling yẹn for pé káwọn lọ gorí pulpit, káwọn lọ máa preach, àbí kán máa pera wọn ní pastor, àbí kán máa pera wọn ní prophet. They shouldn't, because the moment wọ́n bá ti ṣe, wọ́n máa miss ẹ̀. Wọ́n á fẹ́ gbé iṣẹ́ tí ìṣe tiwọn, wọ́n á fẹ́ gbé mọ́ ìpè tí a fún wọn gangan. And by so doing, wọ́n máa sọ ìpè tá a fún wọn yẹn nù. Ohun tí a fún wọn yẹn tí ìṣe tiwọn yẹn ni wọ́n á lọ gbájúmọ́.
ni wọ́n á máa ṣe because wọ́n ti ṣe mistake wọ́n dá ìpè wọn mọ̀ yàtọ̀ sí ohun tó wù wọ́n tó fẹ́ ṣe. Gbogbo ẹni tó mọ̀ mí tá a ti jọ ń sọ̀rọ̀ rí ni mo ti máa ń sọ fún wọn pé I don't see this guy as a pastor or prophet. I only see him as somebody doing charity work. That's all. But at this present moment, èmi ò sọ pé ẹni tó bá fẹ́ tẹ̀lé tẹ bá nígbàgbọ́ àbí tá a bá ti fi ràn hàn yín pé ohun tí wọ́n ràn wá ṣe nílé ayé pé kó mọ̀ ràn yàn lọ́wọ́ pé kẹ́ ẹ mọ̀ dáwó fún èmi ò stop yín pé kẹ́ ẹ mọ̀ dáwó fún ìwọ tó bá wù tó fẹ́ dáwó fún. Torí mo gbọ́ tó tún sọ pé àwọn yes ó kúkú ti jáde ara ọgbọ́n tó ń dá náà ni àwọn ò gbéyàn wá mọ́ àwọn ò ṣe nǹkan kan mọ́ owó foundation tó máa dá sínú àpò òṣùwọ̀n ó dẹ̀ pa àkáǹtì fún yín so ẹni tó bá wu àwọn làwọn ò mọ help ń sìn which means indirectly ó ti sọ fún yín nìyẹn for those of you that want to feed tẹ fẹ́ máa feed the beast tẹ create yìí those of you that want to continue feeding this beast that you have created. This monster you have created, for those of you that want to uphold me and keep feeding me, be putting money, and I'm not going to be accountable to anybody anymore because now it is the charity's money, it is the mission's money, and everybody already knows that. Èmi tí mo ń bẹ sọ̀rọ̀ yìí náà tó bá wù mí lọ́la àbọ̀túnla tí n bá fẹ́ bùn lówó mo lè fowó síbẹ̀ mo ti mọ̀ pé mo bùn nìyẹn. But he's not accountable to me. I cannot ask him. Èèyàn kankan ò dẹ̀ lè gbẹ́jọ́ ẹ̀ wá bá wa mọ́ pé òun láìsàn òun lọ ọ̀dọ̀ ẹ̀ kò ṣe kinní kan fún un because now he can do what he really wants to do, what he has been doing. Ẹ̀ tó bá wù ló fẹ́ gbé, ìgbà tó bá wù ló fẹ́ gbé wọn, ohun tó bá dẹ̀ wù ló fẹ́ ṣe fún wọn, iye tó bá wù ló fẹ́ fún wọn. Bẹ́ẹ̀ bá dẹ̀ dáwó fún wọn, he wants to take whatever he wants to take and he wants them to keep quiet and not come back and tell you guys pé òun gbowó lọ́wọ́ wọn. So which means he's creating that atmosphere now. So for whoever love him, that wants to keep giving him, tọ́lọ́n ti ní òun ni ẹ mọ̀ fún ní nǹkan. Hey, I'm not saying you shouldn't do it. But ẹ má padà wá sọ fún wa pé ẹ mọ̀ pé ó ṣe gbá ó ṣàwò àbí kinní kan ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára. Because now you have all seen the true picture of things. And for all those that are coming out, wọ́n ti dín náà fún gbogbo àwọn èèyàn tó kù wọ́n ti ṣe gbá wọ́n ti ṣe kí n ṣe pé orí yín fẹ́ burú ṣé ìṣe pé tí yín fẹ́ bàjẹ́. Ọmọ ọlọ́mọ ń ṣe àìsàn ó ń lọ dójú ikú ó wà nù ìrora owó tí gbogbo èèyàn dá fún tí wọ́n ti ń rò pé owó yẹn máa tó pé ó máa lọ ṣe nǹkan tó fẹ́ ṣe wọ́n wá ń gba owó yẹn lọ́wọ́ ẹ̀ lẹ́yìn pẹ̀lú ọgbọ́n olè ọgbọ́n fọwọ́nà ọgbọ́n scam àbí èwo nù yín ní ó sọ pé tẹ bá jókòó tẹ bá examine nǹkan operation tán ṣe yẹn critically ẹ mọ̀ pé ọgbọ́n jìbìtì ọgbọ́n scam ọgbọ́n 419 nìyẹn ni. Do you have to wait until ìgbà tí ìyálájé courtroom bá tó wá sọ fún yín pé bẹ́ẹ̀ náà ló ṣe ń gba owó lọ́wọ́ ìyàwó Muyideen àná kó tó di pé yẹn kúrò lọ́dọ̀ ẹ̀? Do you have to wait until then for you to know pé scam ni wọ́n ń pè nǹkan tó ń ṣe yẹn? Do you? No now. Ọ̀pọ̀lọpọ̀ yín kó tó di pé ìyálájé courtroom jáde wá tú gbogbo àṣírí tí ò ṣe dọwọ́ bò wọ́n. Lẹ̀ ń bọ́ síta lẹ̀ ń ṣépè fáwọn èèyàn lẹ̀ ń sọ pé ẹni tó bá tún sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yìí ẹni tó bá tún ṣe kinní kan wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni wọ́n fẹ́ gbé wálẹ̀ ni kinní kan àwọn kinní kan òun náà jáde òun sapá báyìí àwọn ti wà lókè náà àwọn ò lè wálẹ̀. Ìgbéraga ló máa ń ṣáwájú ìparun. Kò sí ẹni tó fẹ́ fa ẹnìkankan wálẹ̀. Mi ò gbàdúrà fún anybody pé kó wálẹ̀ mi gbàdúrà pé kí tẹnikẹ́ni bàjẹ́ ṣùgbọ́n ẹni tó bá máa wu ọmọ làkejì tí àwọn èèyàn ń ṣe lóore tó máa wò ó sùnsùnsùn báyìí pé tó bá máa kú kó kú tí àbá máa jẹ́ kó jẹ́ gbogbo ohun tí Elédùmarè bá fẹ́ kó ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀. Because the people contributing the money they are not giving you the money pé kó lọ máa fi kọ́ church kó lọ máa fi kọ́ ibì kan àbí lọ máa fi kọ́ school lọ máa ṣe. No, if that is what you want to do jáde ara àwọn Muslim tó ń ṣe náà tí wọ́n náà wọ́n kọ́ mọ́sálásí káwọn èèyàn dáwó àwọn èèyàn dẹ̀ dáwó ṣe bá ara àwọn kan tó ń ṣe lórí social media náà ṣe bíbi tán ti ń ṣe gbogbo ẹ̀ náà ló di pé àwọn náà já ọgbọ́n bọ́n ṣe ń gbọ́ owó Mẹ́kà bọ́n ṣe ń gba gbogbo ẹ̀
tó ń gbowó ọwọ́ òṣèlú tó ń ṣe gbọ́ ẹ̀ ṣé bí gbogbo wọn náà sọra wọn di kànáńjágbọ́n tó ń sọra wọn di monster sí wa lọ́rùn tó ń dà lóru mọ́ wa lọ́wọ́ tí gbogbo ọmọ what to do with them nítorí pé ìjọba wa náà wọ́n ń bẹ̀rù wọn. Yeah. Àwa fúnra wa là ń create àwọn monsters yìí nísìn lórí ẹ̀rọ ayélujára. Take it or leave it. We're creating monsters, even amongst ourselves. Ẹlòmíì inú wa gan tá à ń sọ̀rọ̀ ẹ̀ monster ni wá. Torí a ti rí kinní bí ọ̀nà owó ti rí ibi tí owó máa gbà dé. Anybody báyìí tó bá ti ṣe nǹkan tí ò dáa tó bá ti lè pè mí pé wọ́n ti ń sọ̀rọ̀ òun fẹ́ kí n pa wọ́n lẹ́nu mọ́ màá charge ẹ̀ màá bíìlì ẹ̀ lówó tó bá kò ń ṣe tẹnu pẹ̀lú bí mi ò ṣe ń ṣe ètò déédéé tí péjì mi ò ń ṣe péjì pé mo bẹ̀rẹ̀ ètò àwọn èèyàn 20,000 ti wá àbí kinní kan ń ṣe ráwọn tó ti pè mí lábẹ́ aṣọ tó wá ní a fẹ́ gbéṣẹ́ fún ẹni ṣó lè bá wa ṣe nǹkan báyìí mo ti ráwọn tó pè mí kí wọ́n bá wọn polówó nǹkan mo dẹ̀ wo nǹkan yẹn critically báyìí pé mo sorry I can see what you are trying to do. Bí mo ṣe jókòó product ni mí àwọn tó nígbàgbọ́ nu product tí mo jẹ́ anything tí n bá fẹnu sí tí n bá sọ wọ́n máa tẹ̀lé wọ́n máa rà wọ́n máa follow ẹ̀ kódà kan má ju 20 lọ mo níyì lọ́wọ́ èèyàn 20 yẹn wọ́n dẹ̀ believe pé ohun tó bá ti lè mú Dr. Ọlábánjí Ọlágúnjú tó sọ báyìí mo mọ̀ pé òótọ́ ni kò sí rọ́ńbẹ̀ tó bá jẹ́ ohun tó máa wúlò fún wọn ni tán nílò ẹ̀ wọ́n ní wá díẹ̀ wò àbí kán pè mí kan ní Dr. Ọlábánjí tó sọ ṣé bó ṣe rí ni tí n bá ní bẹ́ẹ̀ ni wọ́n máa rà ni ó di dandan. So product ni mí ẹni tó bá wá gbé product ẹ̀ wá sọ́dọ̀ mi tó ní Dr. Ọlábánjí mo fẹ́ kó bá mi sọ̀rọ̀ nípa kíní kó bá mi polówó ẹ̀ àbí èèyàn kan parọ́ mọ́ mi o irọ́ dẹ̀ náà pa mọ́ mi mo fẹ́ kó defend mi èlò ló fẹ́ gbà kó bá mi sọ̀rọ̀ lórí platform ẹ̀. Now tó bá parọ́ mọ́ èèyàn ṣó di dandan kó gbé owó wá fún mi kí n tó lè sọ̀rọ̀ fún no bọ́ ohun tí mo nídìí kó gbé wá fún mi ni àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó tó máa fìdí ẹ̀ múlẹ̀ tèmi náà tún lọ wádìí tí máa dẹ̀ rárí dájú pé wọ́n ń parọ́ mẹ́ni ni you don't have to pay me I will come out and defend you. I'll come out and defend you as long as I can see the evidence and I can establish the truth. I'll come out and say what I know. Mo wá lè defend ẹ̀ tán kí igbá ti rẹ kí ó igbá ti rẹ kégbé ti rẹ gbé o kégbé ti rẹ gbé o kí gbogbo ẹ̀ ti yanjú tán o lẹ́yìn tí mo ti ṣe ohun tí mo fẹ́ ṣe o tá ti parí ẹ̀ bó o bá bùn mí ní nǹkan mi ní kọ̀ sí ẹ lọ́wọ́ mi ní sọ pé no but I'm not going to charge you to do something that is righteous. I'm not going to charge you money to do it. Ọ̀nà mo máa ń sọ fáwọn èèyàn mo ti rí èèyàn tó pè mí rí tó ní Dr. Ọlábánjí Ọlágúnjú bó bá ṣe máa rówó tó àwọn èèyàn máa ń rò pé olówó ni ẹ ò nídìí owó àbò onígbéraga mo ní mo sorry mi ò mọ béèyàn ṣe ń tọrọ ni but èmi náà need honestly speaking gbogbo ẹnu ni mo fi sọ béèyàn bá fún mi màá gbà kódà màá tún dúpẹ́ that's why when you see somebody gives me something it means a lot to me because not so many people give me. I'm not lucky. Not too many people give me gifts. So when I see the few that gives, oh Lord, and no matter what you give me, more appreciate it. Kódà kéèyàn fún mi ní 1,000 naira. It goes a long way. Ma appreciate it because ẹni tí ìrèyàn fún ní nǹkan tó bá réyàn kan tó fún ní nǹkan. But what I cannot do is to beg. Kì í ṣe pé mo fi ní ìgbéraga. Kì í ṣe pé mo ti jẹ àjẹyó àjẹsẹ́kù kì í ṣe pé mo fi ń sọ fáwọn èèyàn pé èmi náà ní nídìí ó mọye èèyàn tó wà lọ́rùn mi ni ó mọye èèyàn tí mo lè ṣe nǹkan fún but the point remains pé mi mọ béèyàn ṣe ń tọrọ kì í ṣe pé mo fi ṣègbéraga kò mọ́ mi lára bóyá gbà tí mo wà ń kékeré tá a ṣe ń struggle tá a ti mọ ibi tó rí ń gbọ́rùn rẹ̀ bóyá àwọn ọ̀rẹ́ mi tó close mọ́ mi máa ń tọrọ nǹkan lọ́wọ́ wọn máa ń gba nǹkan lọ́wọ́ wọn tí n bá need. Bọ̀ ní ẹnu tí mo ti dàgbà tọ́lọ́ ti lè ní níwọ̀nba tèmi náà èmi náà ti lè ṣiṣẹ́ ohun tí màá jẹ tí màá mu pé mo ti lè ṣe
tí bá sọ fẹ́ lómi pé bí mo ṣe jòkó tí mo ń sọ̀rọ̀ ẹ̀ èmi náà láwọn tèmi náà jẹ́ ń gbèsè tí mo jẹ lówó tí mo ṣe ń gbàdúrà pé kọ́lọ́n jẹ́ ń lè san which is the truth so ìyẹn ń ṣe pé èèyàn fi ṣègbéraga it's just that some of us don't know how to do it to beg and some of us we're so afraid ìbẹ̀rù Ọlọ́run yẹn wà nù wá débi pé we are not ready to come here and lie so that we can gather or make money from other people's mystery. No, we don't want to do that. Èèyàn kan ní ìpolówó péjì ò sọ fáwọn èèyàn pé kán sọ ẹ̀mí ló mo fẹ́ ṣe orin tí mo fi ń wọlé sórí show was it not written there already? Béèyàn bá fẹ́ràn mi tó bá rí ohun tí mò ń ṣe tó rò pé ohun tó tọ́ ohun tó yẹ ni tó dẹ̀ rí value nínú ohun tí mò ń ṣe kò yẹ kí n ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀bẹ̀ náà ẹni yẹn ló máa wọ ẹni yìí irú ẹni tí ó yẹ kí n máa gbọ́ rẹ̀ jẹ́ subscribe irú ẹni tó rí yẹn tó wà mo máa àwọn èèyàn kan tí kìíní wúlò fún ok jẹ́ ń share lọ síbẹ̀ jẹ́ kan rí ọ̀gbẹ́ni àbí mo rí èèyàn tó pè mí tó ní kí ló dé tẹ́ pé tẹ́ bá ti ṣe show báyìí wọ́n ti gbé orí page láti máa rí pé àyàn ń wo show yín gan ẹlòmíì gan mọ̀ pé ẹ ní page ó ní ẹ fi wọ́n lẹ̀ ẹni tó bá jẹ́ títí tèmi tó bá rí show anywhere á wá mi kàn níjọ́ kan pé so bọ̀bọ́ ẹni mo ti ráwọn èèyàn tó rí mi bẹ́ẹ̀ ṣe pé gbà tán padà rí page mi wọ́n á gbà ọ̀dọ̀ lágbẹ́já mo ti máa ń wo show yín mi mọ̀ pé yín náà ní page bílẹ̀ ayé ṣe rí nìyẹn à ń kó dẹ̀ bí mi inú I like it it's okay it's not a problem dúró rí pé Ọlọ́run ní pé jíjẹ mímu mi kò bọ́ síbi tó ṣòro so I have no reason to be fighting anybody pé ó ṣe báyìí àbí má ṣe báyìí má ṣe gbá má ṣàwò no inú ìfẹ́ ni à ń yọ̀ síra wa lọ́rùn ni and at the same time I will say ìwọ tó bá rí show mi náà tó like it you know other people like you that will like it yeah ìwọ náà bá mi share ìwọ náà bá mi polongo ẹ̀ kó bá mi sọ fún wọn pé ókè o ẹni mo máa ń wo ètò ẹ̀ bó ṣe rí bó èmi náà máa ń polongo ètò èèyàn mo dẹ̀ máa ń sọ àwọn péjì mi tèmi náà ti ń gbomi ọgbọ́n mo máa ń sọ fáwọn èèyàn mi so many times mo máa ń wá sórí ìkànnì tí bá ń ṣètò gan máa sọ ẹjọ́ mẹ́ta nígbà tí mo ń ṣètò even lọ́jọ́ Saturday tí mo fi ìtàn Sheikh Ahmad tí Q dot ṣe ṣé Q dot ṣé kì í ṣolówó ni ṣé kò rí ṣe ni ṣé kò rí jẹ ṣé kò rí mu but I still came out and I told people to go and watch that video lórí page ẹ̀ nítorí pé ó wù mí láti fi hàn wọ́n ṣùgbọ́n mo mọ̀ pé tí bá gbé wá copyright infringement ó máa wà lórí ẹ̀ wọ́n á strike mi mo ti try àti reach across sí láti béèrè pé ṣé mo lè lo fọ́nrán yẹn láti ṣe analysis meanwhile àwọn òfin kan wà lórí àwọn ìkànnì tó gbà mí láàyè pé mo lè lò to a certain extent àtàwọn nǹkan tí mo ní láti ṣe but at the same time I'm thinking pé no olórin ni Q dot is in the entertainment industry arabi tó náà ti ráwọn owó tó fi ń jẹ ni ṣó máa dá kí n gbé fídíò yẹn ṣá kí n wá lò but message tó wà ń bẹ wá important but at the end of the day you see I was able to pass my message across mo ráwọn èèyàn tó pè mí mo ráwọn èèyàn tó bá mi sọ̀rọ̀ lórí fóònù mo rẹ́ni tó tẹ àtẹ̀ránṣẹ́ mo rẹ́ni tó fi voice note lẹ̀ pé àwọn ò tiẹ̀ mọ̀ pé Q dot ti ṣerú nǹkan gbẹ̀yìn àwọn ti lọ wá Dr. Olabanji mo respect yín o you see èmi náà ti achieve nǹkan kan mo derive nǹkan kan nínú pé mo sọ̀rọ̀ nípa kíní yẹn mo dẹ̀ point àwọn èèyàn síbi tó wà èmi náà ti derive nǹkan kan mo tún ti bù múnú omi ọgbọ́n àgbékalẹ̀ tí Q dot ti gbé lẹ̀ nìyẹn ìyẹn náà ti tó mi wọ́n ní díẹ̀ tó nù nǹkan ní nǹkan so ọ̀rọ̀ àgbàlá scam ọ̀rọ̀ àgbàlá 419 mo mọ̀ pé bó ṣe wà yẹn kò tí ì dáwọ́ ó sì ní bílí pé he can go through this and continue what he's doing because everything tó ń ṣe àwọn steps àti ìṣe mo rí táwọn kan fẹ́ máa ṣe àpèjúwe pé even ẹnìkan tó bá yàwó ẹnìkan sùn ṣèbígbà tó bá sùn tí wọ́n bímọ yẹn ṣèbọ́mọ yẹn kú ṣebí ìyàwó ẹni tí ó gbà tó pa ẹni yẹn sójú ogun ó ń fi báíbù ṣàpèjúwe ó fẹ́ fi sọ fún wa pé nǹkan tí ò dáa ó dáa nìyẹn
wípé ṣèbí ọ̀n padà obìnrin yẹn náà ló tún padà wá bímọ fún tó wá bí Solomon. Mo dẹ̀ wo ètò yẹn báyìí mo dẹ̀ mi rí pé what is the meaning of this? What is the meaning of that? Don't get me wrong. Kò sẹ́ni tó sọ pé kó lọ kú, kò dẹ̀ sẹ́ni tó sọ pé kán pa á. Bọ̀ ṣé ọ̀gbẹ́ni ṣó ti mọ gbogbo ọ̀ràn tó dá lọ́rùn? Ṣó ti ṣetán láti repent láti kú ńbẹ̀? Then ṣó ṣetán láti accept pé ohun tó ń ṣe yẹn jìbìtì ni wọ́n ń pè é? That is not help. Gbogbo àwọn tá ń kó kinní rá ó ràn àwọn lọ́wọ́ rí ó ṣe rí nítorí pé ẹ rí jẹ lọ́dọ̀ ẹ̀ ń rí jẹ. Ọ̀lẹ aláìní kan ṣe ló pọ̀ nù yín. Òun ló jẹ́ kẹ́ ẹ máa support torí pé ẹ ní bílí pé ẹ sì tún máa rí mọ́ ọ̀gbà. Ìwọ tó lọ bìkan gan náà tán wá ń sọ fún ẹ pé ọwọ́ ẹni tó rẹ̀ tí kò lè rìn tí ò lè dìde òun náà ti fẹ́ gbowó fún ẹ tí wọ́n fẹ́ lọ fi ṣe nǹkan tó fẹ́ lọ ṣe owó tó yẹ kẹ́niyẹn tó jẹ́ pé tó bá pé kó lọ fi ṣètọ́jú ara ẹ̀. Ìwọ tó lápá tó lẹ́sẹ̀ tí ò sí nǹkan kan tó ṣe ẹ́ wọ́n wá ń fi irú owó yẹn dáná wá lọ jòkó síbẹ̀ ó lọ ń jẹ o ò mọ̀ pọ́ òun ló ń jẹ ni òun ló jẹ́. Ọ̀rọ̀ oore lóore wọ́tọ̀ irọ́ ni gbogbo yẹn. Irọ́ ni gbogbo ẹ̀. Kó gbogbo wọn jọ síbẹ̀ wọ́n wà ń bẹ̀. So what are you really doing for them? Mo sọ mo ní nígbà kan rí mo ti lé experience kan ọdún ẹni yẹn náà mo padà find out pé òun náà ọwọ́ ẹ̀ ò mọ́ èmi mi ní parọ́ fún yín ọwọ́ ẹ̀ ò mọ́ ara ọ̀ṣẹ́ ẹ̀yin tẹ́ bá follow mi gbà yẹn man tí ó ní àwọn Fúlàní ló wọ́n gé òun lẹ́sẹ̀ kan pé medical student lòun nígbà yẹn tí mo rò pé àpé àánú ẹ̀ ṣe mí pé irú ẹni ọmọ Yorùbá ni tá a bá lè tọ́jú ẹ̀ tó bá tẹ̀lé get artificial leg fún then ọwọ́ ẹ̀ tó ti ń jẹrà àtẹsẹ̀. It was later ngbà tí máa padà lọ investigate ẹ̀ dáadáa tí mo lọ wádìí ọ̀rọ̀ ẹ̀ dáadáa ni mo rí pé òun náà ò nà tán kò sọ gbogbo òótọ́ náà. Kò sọ gbogbo òótọ́ ṣèbí máa yẹn end up ó wà lára àwọn tán ní kó lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel tí sísítà mi tó ń ṣètò tí ìyálájẹ náà ló reach out sí sísítà mi mo wo ṣó yẹn jọ ẹ̀ tán ní àwọn ti bá sọ̀rọ̀ pé ó ní kán máa bọ̀. Ṣé bó ní nǹkan tó ṣẹlẹ̀ sí máa yẹn gbà tí máa yẹn débẹ̀ wọ́n jẹ́ kí máa yẹn rí náà ẹ tẹ́sẹ̀ kan ti gé géètì náà ti na gbogbo wọn tán ti lé e padà ẹni tó ṣe pé òun gan lòun ya owó sísítà mi yẹn gan ló tún fún lówó tó fi rẹpo sí mọ́tò tí wọ́n gbé lọ tó ní iwájú ta géètì yẹn níbi iwájú bẹ̀ lòun sùn mọ́jú ẹ imagine God forbid nínú wàhálà ta ló wà nílẹ̀ táwọn wèrè tán ń ṣọṣẹ́ kiri tán ń gbéyàn irú òru ọjọ́ yẹn táwọn wèrè yẹn bá lọ dojú sọbẹ̀ yẹn tó jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n lọ irú máà tí ò lẹ́sẹ̀ yẹn tí ò lẹ́sẹ̀ kan yẹn tán bá kó gbogbo wọn jọ yẹn tán bá kó wọn lọ ṣé yẹn ò di ọ̀ràn sí àwọn tán ní kí máà yẹn lọ bẹ̀ àtàwa tá a mọ̀ ń pa ṣé kò dọ̀ràn sí wa lọ́rùn. These are things that happened and people don't come out to tell you because wọ́n ti mọ nǹkan tẹ́ máa sọ tán bá wá sọ ẹni wọ́n fẹ́ bà á lórúkọ jẹ́ wọ́n fẹ́ bá ìránṣẹ́ Ọlọ́run wọ́n fẹ́ bà á lórúkọ jẹ́ wọ́n fẹ́ fà wálẹ̀ wọ́n fẹ́ gbé ẹni tó ti ga sókè wọ́n fẹ́ fà wálẹ̀ ta ló wà nílẹ̀ tí ò ga gbogbo ẹni tí Elédùmarè dá sílé ayé tó wà nílé ayé tó ń jẹun tó ń mumi lójoojúmọ́ tó sì ń ṣẹ̀mí òun ló wà lókè ó wá lè ní level jura wọn lọ ọmọ gbogbo òkè kókè tíyàn bá fi ọ̀nà èrú ọ̀nà ẹ̀bùrú ọ̀nà ọgbọ́n àlùmọ̀kọ́rẹ́ tó bá fi gùn wá padà jábọ́ ńbẹ̀ kò dìgbà tí èèyàn kankan bá sọ̀rọ̀ nípa ẹ̀ kò dìgbà tí èèyàn kankan ò nílò láti fẹ́ wálẹ̀ wà á jábọ́ fúnra rẹ̀ ni kò sẹ́ni tó máa fẹ́ wálẹ̀ wà á jábọ́ fúnra ẹni ẹ má máa tanra yín mú. Gbogbo àwọn tẹ́ ẹ rí tẹ́rò pọ́n wà lókè yìí náà tó ń pariwo tí wọ́n ń ṣe tẹ́rò pé kò sí nǹkan kan tó lè ṣe wọ́n mọ́ asunkun símú ni wọ́n o wọ́n ń fi kún pamọ́ ni bí ò bá wá níkun á padà wá ní kẹ̀lẹ̀bẹ̀ gbogbo ẹnu ni mo fi sọ fún yín wọ́n á padà jìyà ẹ̀ àṣírí á padà tú ṣẹ́ni mọ̀ ìké gbogbo ohun tó padà wá jáde ṣó mọ̀ pé ó lè padà wá jáde láéláé ẹ sọ fún mi difference mélòó ló wà nínú ohun tí gbogbo èèyàn ti ń sọ látọjọ́ yìí àti ọ̀pọ̀lọpọ̀ tẹ́ wá ń gbọ́ yìí confirmation lásán lẹ ń gbọ́ ẹ dẹ̀ gbọ́ from a very reliable source tí gbogbo yín mọ̀ pé ó súnmọ́ tẹ́ dẹ̀ mọ̀ pé wọ́n lè parọ́ ẹ̀ mọ́ òun ló jẹ́ kára ọ̀pọ̀lọpọ̀ wọ̀ sí báyìí
ká ní pé another third party bírú àwa báyìí la gbé evidence wá tá à ń sọ fún yín pé ohun tó ṣẹlẹ̀ ní tí àwọn ẹni tí wọ́n súnmọ́ tí gbogbo yín ò expect pé wọ́n lè padà wá sọ pé òótọ́ ló ṣe àwọn nǹkan wọ̀nyí tí wọ́n bá sọ pé irọ́ kò ṣe pé wọ́n ń parọ́ mọ́ ni ẹ ní belief wa náà ẹ ṣì wà lórí ibi tẹ́ máa jà tẹ́ máa nírọ́ ni wọ́n ń pa mọ́ kò ṣe ohun tó sọ pé ó ṣe yẹn. Elédùmarè á ràn gbogbo wa lọ́wọ́. Inú ìfẹ́ la ti ń bára wa sọ̀rọ̀ tá a ti ń bára wa wí kì í ṣe nínú ìkórìíra. Bí mo ṣe jókòó yìí ohun kan ni mo máa ń sọ fún èèyàn láyé mo ní tó bá ti fẹ́ mọ how sincere I am tó ti fẹ́ mọ èrò ọkàn mi sí ẹ sọ fún mi sọ pé kí n sọ pé kó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí ẹ tí mi ìbá ti lè sọ kó ti mọ̀ pé èrò tí mo ní fún èrò tí ò dáa ni ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè ò dá mi nírú ìṣẹ̀dá bẹ́ẹ̀. Kó rí fún mi bí mo ṣe fẹ́ jẹ́ kó rí fún Àgbàlá Gabriel. That is deep and that is heavy. Agbára tèmi orí afẹ́fẹ́ ló wà ara agbára mi dẹ̀ nìyẹn. So wá rí wọ tí o bá ti lè ní kó rí fún ẹ bó ṣe fẹ́ kó rí fún Àgbàlá Gabriel tó o lè sọ pé kó rí fún ẹ bó ṣe fẹ́ kó rí fún mi. Don't come out and attack me kó má forí ẹ gbégbékúgbé. Kó má kó rẹ̀ sí wàhálà. Ayé jọ̀hún lẹ lè ṣe àwọn nǹkan kan kẹ́ ẹ mú jẹ gbé lọ́wọ́ tá a wà yìí. Ó dijọ́ tèmi náà bá hùwà láàbí tí n bá ba tèèyàn jẹ́ àbí tí mo sá sí kọ̀kọ̀ tí mo ń tọ́ nǹkan kan lá tí mo wá fi ń pèpèkúpè sínú ayé ẹnìkankan. Kí kankan nu yín tó wá fún mi wá sọ nǹkan kan sí mi tí ó sì rí bẹ́ẹ̀. Níwọ̀nba àgbà tí mi bá ti ṣe gbogbo gítàrí gíṣẹ́gi anybody bá ti ṣe báyìí orí ara ẹ̀ ni ó ṣẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni. Títí dìgbà tá a bá tún pàdé torí mò ń bọ̀ tí ì bá ṣe lénìí á jẹ́ lọ́la mò ń bọ̀ ọ̀rọ̀ kan wà nílẹ̀ tó ṣe yàjóyàjó tó ṣe pàtàkì very important issue burning issues. Ṣé wọ́n pé wọ́n láwọn Fúlàní kanranjọ́gbọ́n pé wọ́n kọ ìwé kan wípé àwọn máa sọ̀rọ̀ nínú oṣù tá a wà yìí ṣé on the 28th àbíjọ́wò náà pé yes mo ń bọ̀ wá sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ̀ràn ni màá pè torí mi ò sọ fún yàn pé mo ríran torí mi ò ríran kò sí nǹkan kan tí mo rí bọ́ mo ní àmọ̀ràn tí mo fẹ́ gba àwọn bàbá tèmi lèmi fẹ́ bá sọ̀rọ̀ àtàwọn ìyá mi. Àwọn bàbá tèmi àtàwọn ìyá mi ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ó yẹ ọmọ tó ń sunkún ó yẹ ìyá ẹ̀ tó ń rẹ̀ dákẹ́ títí di ọ̀la Elédùmarè á dáàbò bo gbogbo wa á dáàbò bo ilé wa. A ní kúkú òjijì gbogbo tó ń pa wá láyọ̀ kò ní pa wá lẹ́kún láṣẹ Èdùmàrè. Gbogbo ẹni tó ń ṣiṣẹ́ máa rájé jẹun o. Gbogbo ẹni tó ń wojú Ọlọ́run fún nǹkan kan àbí kejì ní ti dáadáa tí ò pọ̀ mọ́ làkejì lára Elédùmarè á dá yín lóhùn. Èmi ọ̀rẹ́ yín ọmọ yín Dr. Ọlábánjí Ọlágúnjú ọmọ wọn lódò ọwá ọmọ àtàkìtì lórí ìrókò ọmọ àfẹnù gbígbà ẹbọ ọmọ òjíwìjíwì ìfọwọ́bẹ egún tẹ́lẹ̀ èmi ni mò ń kí gbogbo wa pé ojú òní ká tún rí o ẹ ṣeun.